you are beaten. Children, some of them are quiet, some of them are loud, and what they hate most is noise, that it attracts attention. So the youngest of them, maybe the two, Walia and Salam, they were the one that took the best of the beating. They would close their mouth, tie it with clothes, and beat them very well. Then the men, they had it worse than us, because they were blindfolded, handcuffed, and chained on the leg. All of them until they remain two. So, sexual molestation? No. I want to see my husband. When I get home, I can think of one other thing. But definitely, it has to be something that will be good for me. We set them up. When we started the first week, they were bringing biscuits for them, maybe to make them comfortable. But along the line, that stopped. Then we had to move from one point to another, and that was a major problem we had. When the place is discovered, we have to move, and that starts around 7, 8 in the night. Sometimes we work 3, 4 hours. That is most of the bruises you see on our bodies. Children? Yes. They carry the last 3: Salam, Waliyat, and Testimony. The girls, the secondary school girls, will carry the pair. The other ones, they will have to work. 4, sometimes a lot. When we were taken, my car was used to convey us to a point. That was where we met the primary pupils and the teacher. So we had to work for about 1 hour. They brought bicycle machine and about 10 of them. So we were packed there, and we rode for more than 4 hours on chartered paths, but they knew their way. What actually happened? I thought they left the car there. The police would have towed the car to their office, but somebody showed me the car where it was burnt, and that was not the path we took. So I think they drove it to that point before it was touched. That was not the way we took into the forest. Going to rural area will take the grace of God. With time, I've worked for 28 years, so I have 4 years. With time, maybe I can get over it, but going that far, the distance between that place and the shore is far already. So I sacrifice a lot when it comes to transportation. Now, coupled with this, I don't know what to happen. Tèmi, a tún ti dé bí a ṣe ń dé o. Ṣé rí fídíò tẹ́ wò tán yìí, kí tó sọ̀rọ̀ nípa fídíò yìí, kí n tó sọ̀rọ̀ nípa nǹkan tẹ́yìn kan ò rí tí àwa rí, ẹ ṣe sùúrù o. Èmi lórí platform yìí, ẹ jọ̀ọ́ ẹ lọ wo past videos mi. Èmi, this is not my line o. Mo kàn sọ fún yín pé nǹkan tó bá ń trend lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa fẹnu sí. Ṣé ẹ rí teacher lọ́kọláya, herbal practitioner lọ́kọláya àti gbogbo dídí dọ̀dẹ̀, mi ò fẹ́ fi kalẹ̀ fún nǹkan kan o. Ṣé ń gbọ́? Mi ò fẹ́ filẹ̀ fún anything o. Eléyìí kàn jẹ́ trending, àti pé nǹkan kan tẹ́yin ò rí tí èmi rí, táwọn ẹlòmíì náà rí, tí wọn ò ní orí ọ̀fẹ́ pé wọ́n wà lórí social media tí wọ́n fi ń tó wa létí. Ṣé ń gbọ́ àlàyé mi? Ẹ lọ wo past videos mi. Teacher lọ́kọláya, herbal practitioner lọ́kọláya àti gbogbo dídí dọ̀ǹdẹ̀ orí bẹ́ẹ̀dì, mi ò fẹ́ filẹ̀ fún anything. Do you understand? Because passion mi nìyẹn, ó múnú mi dùn. But along the line, mo wá rí irú cases wọ̀nyí, mo wá rí pé ó ń dùn mọ́ mi. So that means tí mi bá sí ní line tí mo sọ yẹn, irú line yìí máa follow sí. But mi ò lè fi dídí dọ̀ǹdẹ̀, mi ò lè filẹ̀ for anything. Mo fẹ́ kí yẹn kó yé yín. Then secondly, mo tún fẹ́ address gbogbo comments tí mo receive last video. Ìwọ tó bá ń wo fídíò yín sí, wọ́n lọ wo comment. Mo ti rí comment bẹ́yẹn láti ìgbà tí mo ṣe fídíò kan pé bí a ṣe ń fi orógbó dóyàwó wa pẹ́pẹ́pẹ́, ni mo ti rí irú comment yẹn o, àti fídíò kan báyìí. So this one now making the 3rd best comments. Ẹ̀yin tèmi, èmi wò pé ó wọ Ọlọ́run ló jẹ́ kó fi rí bẹ́ẹ̀. Wàláì, ó wọ Ọlọ́run ló jẹ́ kó fi rí bẹ́ẹ̀. Nítorí pé kí ni, mò ń sọ fún yín wàláì, fídíò yẹn, kí n tó ṣe fídíò yẹn, mi ò rí obìnrin yẹn. Wàláì, mi ò rí obìnrin yẹn. Mi ò rí obìnrin yẹn, obìnrin tó pọmọ yẹn, mi ò rí inú fídíò yẹn. Tó bá yẹ pé mo rí obìnrin yẹn ni, ṣó yé yín, ó ṣeé ṣe kó mọ̀ wá sí mi lọ́kàn kí n ṣe fídíò yẹn bẹ́ẹ̀. Mo wá dúpẹ́ pé mi ò rí obìnrin yẹn kí n tó ṣe fídíò yẹn.
ẹ̀yin ẹ wo comment, ẹ̀yin ẹ wo likes, ẹ̀yin ẹ wo views within how many days. Mo ti kọ́kọ́ ṣe ti Mrs. Alamu tí mo sọ pé ẹ support ẹ̀, ìgbà tí wọ́n dé videos yẹn wọn ò tí wò dé 600 or 700. Nígbà tá a ṣe yẹn torí wá pé dáadáa wọn ò like ẹ̀, wọn ò wò ó. Like ìyẹn Ọlọ́run wá mú mi ṣe that particular one. Ṣó yé yín? Okay, ibi tí mo wá lọ lélẹ̀ in case of next time. No, rárá. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Ẹ má jẹ́ kí n sọ pé in case of next time. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Kò sẹ́ni tó wù kí wọ́n jí gbé. Ṣé ẹ rí principal yẹn àti obìnrin tó ń gbé ọmọ yẹn, tó gbé ọmọ dání yẹn? Ṣó yé yín? Àwọn ni wọ́n máa ń wà nínú igbó táwọn bandit yẹn tí wọ́n máa ń show wọn every time. Yàtọ̀ sí bàbá tí wọ́n pa yẹn, àwọn náà máa ń wà nínú igbó. Nígbà tí wọ́n wá arrange wọn fún kámẹ́rà, tí wọ́n arrange wọn fún fídíò, ẹ dákun, níbo ló yẹ kí obìnrin yẹn dúró? Ṣé bí wájú ló yẹ kó dúró? Gbogbo àwọn tó pull stunt fídíò yẹn, like arrangement yẹn wasn't okay. Obìnrin yẹn iwájú ló yẹ kó dúró, kó wà lẹ́gbẹ̀ẹ́ principal yẹn báyìí. Obìnrin yẹn wọ́n wá lọ hide ẹ̀yìn ká tó mọ̀ pé òun ní ilẹ̀ rẹ̀. A ti ṣe fídíò tán. So meanwhile, ẹni tètè mi, that was not the only issue tí àwọn èèyàn ń sọ nípa. So many things làwọn èèyàn ask, wọ́n béèrè question because ọ̀rọ̀ yìí ó ti jẹ́ worldwide, everybody is so bothered. Ẹ jẹ́ kí n sọ fún yín, àsìkò ìgbà tí wọ́n jí àwọn oríire yìí gbé, wọ́n kó àwọn ọmọ náà ní Borno. But nítorí pé lébí bá jẹ́lẹ̀ Yorùbá, like we don't tolerate shit. Ṣó yé yín? Lélẹ̀ fi lọ viral. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. So àwọn nǹkan kan wà tó sì wà questionable. So to go on further, ẹ̀yin tèmi, mo ní láti sọ ilé yìí kó tó di pé mo sọ ti fídíò, nǹkan tí mo rí lára fídíò yẹn tẹ́ ẹ̀ tí rí báyìí. Àwọn ẹlòmíì nínú yín tó yé yín ẹ̀ gbọ́ Yorùbá. Àwọn ẹlòmíì nínú yín ẹ̀ gbọ́ Yorùbá. Àwọn ẹlòmíì nínú yín ẹ̀ gbọ́ English, àti ẹ̀ gbọ́ ti English yẹn kìí ṣe èdè wa. Ẹ̀yin ẹlòmíì ẹ lọ school ni ẹ̀ gbọ́ English. Okay, ẹ lọ wo fídíò mi yẹn, ẹ lọ padà wò èyí tí mo ṣe before this one tí mo sọ pé ìbéèrè 5. Ṣé ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ ìbéèrè 5 ni? Ìbéèrè 5. Mo wá ṣe tán, mo wá kọ question mark. So everything tí wọ́n bá pè mí kalẹ̀ ń sìn, definitely màá ní ìbéèrè ni. I was only asking. Ṣé nígbà tí mo wá ask yẹn, I have to bring life into it. Ẹ̀yin ò mọ̀ nǹkan tí wọ́n pè ní presentation ni. Ẹ̀yin ò mọ̀ nǹkan tí wọ́n pè ní content ni. Ẹ mọ̀ ni. Okay, tí mi ò bá ṣe báyìí, tí mi bring life into those questions. You understand? Questions mo béèrè, but mo bring life into it. Báwo lẹ̀yin kan ṣe máa ginger? Ẹ̀yin kan wá ginger ara, ẹ wá gbàgbé ara yín, ẹ wá insult ara yín láì ṣe mi. Àmọ́ mo dúpẹ́ wàláhì gbogbo comment yẹn, either bad or good, I appreciate each of those comments. Each of those comments mo appreciate that. Each of those comments gbogbo ẹni mo kà. But ẹ̀yin kan you don't want to reply. Pẹ̀lú èébú yín, gbogbo ẹ̀yin tẹ́ wá comment sí àlùbáríkà, Ọlọ́run fún yín lálùbáríkà. Gbogbo ẹ̀yin tẹ́ wá comment rádaràda, ṣé rí bẹ́ẹ̀ ṣe comment yẹn ni Ọlọ́run ti bá mi jù fún yín. Torí tẹ́ bá ní làákàyè, ẹ rí pé innocent questions with life into it, òun ni mo ṣe láàrin yẹn. Ṣó yé yín báyìí? So ẹ má dẹ̀ èrò pé bóyá like mo ṣe wà lórí social media yìí tí mo ṣe content, ẹ rí pé mo present ẹ ní Yorùbá, mi ò lọ school àbí mi ò ní làákàyè. Do you understand me? Làákàyè yẹn pé gidi gan. There are still some questions. Yes, a ti rí obìnrin yẹn. And secondly again, ṣó yé yín tí mo fi wá again láti sọ fún yín pé fídíò tá a ṣe yẹn, mo ti sọ pé tí ó bá rí bẹ́ẹ̀ máa padà wá ṣe fídíò ara ẹ̀ náà lélẹ̀. Number 1, obìnrin yẹn wà ń bẹ̀, but wọn ò stunt arrangement yẹ síwájú, wọ́n wá lọ gbóbìnrin yẹn tó yẹ kó wà wájú sẹ́yìn nítorí Ọlọ́run níjà rírù rẹ̀ mọ́ in case. Then secondly, Mrs. Alamu, mo ní why tí Mrs. Alamu fi ń béèrè mọ́tò. Mrs. Alamu ti explain nínú fídíò tẹ́rí yẹn ìdí tó fi ń béèrè mọ́tò. Alhamdulillah. Ó ní mọ́tò òun ni wọ́n gbé to the point tí wọ́n fi kó àwọn ọmọ secondary school. So wọ́n dẹ̀ abandon mọ́tò yẹn, tó yé yín. Ìgbà tí wọ́n abandon mọ́tò yẹn, wọ́n wá fi bóyá machine wọ́n fi kó wọn lọ. So wọ́n gbé mọ́tò Mrs. Alamu síbẹ̀, tó yé yín. Then èèyàn kan wà nínú comment yẹn ìtú sàbí, ó yẹ kí wọ́n gbé bọ̀bọ̀ yẹn kí wọ́n question ni. Nínú comment yìí tẹ́ bá wà, nínú comment fídíò tí mo ṣe last yẹn, ó arrange gbogbo ẹ̀. Kódà ó sọ to the point pé Mrs. Alamu yáwó ra mọ́tò ni. Ó ní Mrs. Alamu yáwó ra mọ́tò yẹn ni. Okay? Nǹkan tí ó wá wà nínú fídíò yẹn tíwájú yẹn tẹ́yìn kan ò rí, ẹ jẹ́ kí n sọ fún yín. Mo sọ fún yín, this is not my line, but lórí ọ̀rọ̀ tó ń torí passion mi tó wà lórí ọ̀rọ̀ yìí àti abiyamọ. Mrs. Alamu, she speaks good English. She speaks good English with accuracy, with clarity. Wow. Ọlọ́run bless àwọn òbí tó rán Mrs. Alamu lọ school. English ẹ̀ ṣèdè wa o, but see the way she speaks. So tí lóyìn bẹ́ẹ̀ gan bá ń sọ Yorùbá, ẹ̀ rí pé ó máa dùn lẹ́nu ẹ̀ gan-an ni. Wow. May God bless that woman. Ojú wọn rí tó. Ó ní àwọn
wọn ò sọ particularly numbers of àwọn ọkùnrin tó wà ń bẹ̀, ó ní until they remain two, so clearly àwọn èèyàn mélòó ni àwọn ajínipa yẹn pa? To prove what point? Ẹ wá dúró àwọn èèyàn tí wọ́n kó, kí lẹ pa àwọn èèyàn fún tẹ́ ẹ mọ̀ pé máa release àwọn ìyókù? Ó ní ẹ gbọ́rọ̀ yẹn again, ó ní àwọn ọkùnrin yẹn until they remain two. So ẹ̀yin kan dẹ̀ sọ ẹni àwọn méjì ni wọ́n pa, but in her statement wọn ò sọ bóyá àwọn méjì ni wọ́n pa àbáwọn mẹ́rin. Ó ní until those men, ó ní bí obìnrin yẹn gẹ́ ṣe sọ English yẹn, wọn ò sọ pé wọ́n fi attack anybody, wọn ò sọ bóyá wọ́n pa wọ́n. Ó ní ẹ wo English tí wọ́n kọ, English tí obìnrin yẹn sọ láàrin yẹn, ó wá dàbí ẹni pé ṣíṣe ni wọ́n arrange ẹ̀. Ẹ mọ́ sí mi gbọ́ o, mo ní ó wá dàbí to me because the way she speaks, Mrs. Alamu ń ka, ó ń sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ lẹ́nu báyìí bí ẹni pé wọ́n kà, ìyá yóò dẹ̀ ká o, bí ẹni pé wọ́n kà. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Like seriously? Ẹ wo bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, wọn ò sọ voice, wọn ò sọ̀rọ̀ bí ẹni pé ṣíṣe ni wọ́n pa àwọn èèyàn yẹn. Ó ní until they will remain two. Then Mrs. Alamu wá raise the point kan again. Wọ́n ní ìgbà táwọn ń bọ̀ àbí somebody notify wọn pé ibi tí àwọn ti wá rí mọ́tò wọn, ìgbà tí wọ́n ń lọ wọ́n abandon mọ́tò wọn sí point kan. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n wá rescue wọn tí wọ́n ń bọ̀, wọ́n wá sọ wípé ibi táwọn ti rí mọ́tò wọn, ibẹ̀ kọ́ ni àwọn gbà. Pé ibi tí wọ́n ti rí mọ́tò àwọn yẹn tí wọ́n abandon mọ́tò yẹn sí nígbà táwọn ń lọ, ọ̀nà táwọn gbà yẹn kọ́ làwọn ti rí mọ́tò wọn tí wọ́n jóná. Ṣé yẹn nǹkan tí mò ń sọ? You understand? Maybe ìgbà tí wọ́n lọ wọ́n gba ọ̀nà left. Ìgbà tí wọ́n wá gbé everything ti regbé, wọ́n wá rí burnt mọ́tò wọn tí wọ́n ti jóná ní ọ̀nà right. Ẹ tèmi, that means wọ́n gbé mọ́tò yẹn from this side to the next side láti jóná. Ṣé àwọn bandit náà ló padà wá ní wọ́n wá jóná? Was it at that point tí wọ́n kó wọn lọ làwọn bandit yẹn padà wá jóná? Àbáwọn bandit rán àwọn èèyàn kan kán wá jó mọ́tò yẹn ná? Enemies within. So ọ̀rọ̀ yẹn náà ṣóyé yín, ọ̀rọ̀ yẹn ó yẹ kí wọ́n investigate. Ẹ̀yin ẹgbọ́n kan tárábìnrin yẹn sọ, ó ní ibi táwọn abandon mọ́tò yẹn sí, ibi tí wọ́n abandon mọ́tò yẹn sí, ibẹ̀ kọ́ ni wọ́n ti jó mọ́tò yẹn ná. Àwọn òwò wọn lọ padà lọ jó mọ́tò yẹn ná. Mò ń béèrè ní o fún ẹ̀yin ọlọ́gbọ́n, ìwọ tó bá fẹ́ reply mi, fi ọpọlọ rẹ reply mi. Ọ̀rọ̀ yìí ṣì ń gbóná lọ́wọ́lọ́wọ́, ó ṣì ń trend lọ́wọ́lọ́wọ́. So nǹkan mi tàbá tún rí àmà máa sọ, mò ń béèrè ni. Ó yẹ kí àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn amòfin, àwọn ajófin, àwọn investigative whatever, ó yẹ kí wọ́n lè wádìí. Ó ṣeé ṣe àwọn tó ṣeṣẹ́ yìí wọ́n ṣì wà within. This is an innocent question. Nítorí ìjọ míì, Mrs. Alamu ẹ lọ tún gbọ́, ó ní principal yẹn, ó ní ibi tí wọ́n abandon mọ́tò yẹn sí, mọ́tò táwọn tí wọ́n fi gbá àwọn secondary school, ṣó yé yín, nígbà tí wọ́n kidnap, ibi táwọn abandon mọ́tò yẹn sí, ibẹ̀ kọ́ ni wọ́n jó mọ́tò ná mọ́. Àwọn wo ló jó mọ́tò Mrs. Alamu? Àwọn wo? Kọ́mẹ̀ntì kan dẹ̀ ń sọ, ó sọ wípé Mrs. Alamu ó yáwó alájẹṣẹ́kù ni. Ó yẹ ká trace èèyàn tó ní kọ́mẹ̀ntì ni. So ìwọ tó bá fẹ́ kọ́mẹ̀ntì, better know what you are commenting. Eléyìí àwọn kan tá a rí tẹ́yìn ò rí ni. Mrs. Alamu, she's a great woman. Yorùbá ló ní abèrè ọ̀nà kì í ṣìnà. Àwọn questions wọ̀nyẹn tí mo béèrè yẹn, ẹ̀yin kan lẹ gbà sódì. Abèrè ọ̀nà kì í ṣìnà. Bá a ṣe wá béèrè yẹn, ṣe rí pé a ti rí ìmọ́lẹ̀ sí nǹkan méjì. Àwọn others àtàwọn míì náà táwọn ẹlòmíì béèrè nínú comment, ó ṣì wà unanswered. But nevertheless, time will tell. Ṣó yé yín bẹ́yẹn? So inú mi dùn, wàláì, mo rejoice pẹ̀lú gbogbo àwọn tó dé. Àwọn púpọ̀ ló lọ, àwọn díẹ̀ ló padà. Inú mi dùn, ṣó yé yín? So nǹkan tẹ́mi kàn rí láàrin yẹn ni pé pẹ̀lú gbogbo appearances tá a rí yẹn, gbogbo stunt tá a rí yẹn, ó ṣeé ṣe ni mò ń sọ, perhaps this is my own mind o. Wọ́n ti release wọn maybe few days bí àwọn èèyàn kan náà ṣe comment nínú last video yẹn. Ó ṣeé ṣe wọ́n ti release wọn tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ nǹkan tó kàn bá fún mi, tí wọ́n bá ti release wọn tẹ́lẹ̀, ṣé wọ́n padà kó wọn lọ́nú gbó padà ní láti ṣe video stunt yẹn? That is a question for you to answer. Torí question pọ̀ tá a béèrè. The only one tẹ́ rí tọ́lọ́run ò jẹ́ kí n róbìnrin yẹn, tọ́lọ́run fẹ́ kí n ṣe video yẹn tí mi róbìnrin yẹn, ó lẹ̀ kẹ́yìn kan lẹ́ran gímọ́ lẹ́ ń give àwọn comment yẹn lé lórí. But nevertheless, mo appreciate comment yín. Ìwọ tó comment àlùbáríkà, Ọlọ́run jẹ́ kí àlùbáríkà bẹ́ẹ̀. God will bless you. Ibi tó fọkàn sí, orí ó fọ̀n fún ẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin fún yín, tí mi ò mọ̀ yín gan, tí mi bá yín sọ̀rọ̀ gan, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ nonsense, tẹ́ ẹ̀ ń ṣe nonsense. Mo appreciate comment yín o. Bẹ́ẹ̀ ṣe kọ́ orí bẹ́ẹ̀ fún yín. Mo ní back to sender. Orí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ ni àṣẹ Elédùmarè. Gbogbo èyí tó sọ,
back to sender ó sì ti rọ̀ mọ́ ẹ lára bẹ́ẹ̀. Nítorí náà ẹ jẹ́ kó rí yín mọ̀ pé tẹ́ bá ti wà nínú ìkànnì yìí o, ẹ jẹ́ kó rí yín mọ̀ pé o, do you understand? Èèyàn tó attack ẹ, òun attack èèyàn, ìwọ mọ̀ pé it's back to you, ìwọ ló fọwọ́ ara rẹ type ẹ̀ náà, it's back to you, ó rò pé wọn ò mẹ́, bó wọn ò bá mẹ́ ṣọwọ́ ẹ̀ kọ́ ló fi type ni. Ẹ máa ronú gẹ́gẹ́ bá ti wà nínú ìkànnì yẹn, máa ronú pé àwọn ò rí mi o, àmọ́ ọwọ́ mi mo fi type. Ẹ máa jẹ́ kó rí yín máa pé. Kó tó di pé mo lọ, I appreciate that woman very much. Nínú nǹkan tó sọ tí madam yẹn sọ mọ́ sí Sàlámù, ó jẹ́ ká mọ̀ pé arábìnrin, she's not only a good mother, she's not only a good guardian to her students, she's also a good wife. A good wife. Màmá yìí ṣì rántí ọkọ ẹ̀ despite what she went through. Ẹ̀yin tèmi nílé, ó wà pẹ̀lú ọkọ ẹ̀, ò ná ní ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ wà ní gemú ẹ̀, ò ná ní ẹ̀. Ọkọ ẹ̀ wà ní gemú ẹ̀, ò tiẹ̀ mọ̀ pé ó lọ́kọ. Ṣé ẹ fẹ́ fi kú mọ iyì ara yín ni? Ṣé ìgbà tọ́kọ ẹ̀ bá kú, òun ni wàá tó mọ iyì ẹ̀? Òun ni wàá tó mọ iyì ẹ̀? This is the time for you people to adjust. Adjust. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Mo fẹ́ kẹ́ wo next video mi bá papọ̀, bẹ̀ fídíò yìí ti gùn jù. Mo fẹ́ kẹ́ wo next videos mi lórí 1 or 2 comments fún Sunday Igboho lórí rescue àwọn family Adelabu. Thank you.